This is an extremely interesting year. Ọdún yìí jẹ́ ọdún tó lárinrin púpọ̀. Amen. Àmín. It's what you can call A lè pè é ní a palm up, àtẹ́lẹwọ́ tó ṣí sókè a palm down year. tó tún ṣí sílẹ̀. Ọdún àtẹ́lẹwọ́ tó kọjú sókè tó tún kọjú sílẹ̀. Palm down. Up for reception or collection. Àtẹ́wọ́ tó ṣí sókè láti gba nǹkan. Palm down for losing Àtẹ́wọ́ tó dojúdé láti pàdánù nǹkan or turning away. àbí láti dá nǹkan nù. Palm up Àtẹ́lẹwọ́ tó ṣí sókè for giving generously. láti fi fúnni dáadáa. Palm down Ó ṣí sílẹ̀ for covering sin under which no man can prosper. láti bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀ lábẹ́ èyí tí ẹnikẹ́ni kò lè ṣe rere. What then are the prophetic characteristics of this year? Kí wá ní àwọn àmúyẹ ọdún náà nípa ìṣe wòlíì? Number one, Èkíní, and listen very carefully. ẹ tẹ́tí bẹ́lẹ̀ jẹ́ o. A year Ọdún for rewriting negative family history. títún àwọn ìtàn ẹbí tí kò dára kọ. And because God said this is a year for rewriting negative family history, Nítorí pé Ọlọ́run wá sọ pé ọdún yìí jẹ́ ọdún tóun yóò ṣe àtúnkọ àwọn ìtàn ẹbí tí kò dára. the first palm exchange and service of this year, which is coming up on Saturday, Agbára gbọ́dọ̀ pààrọ̀ ọwọ́ àkọ́kọ́ nínú ọdún yìí tí ó wáyé níjọ́ Sátidé. has been devoted for prayers on that. A ó fi gbàdúrà lórí ìyẹn. This first palm exchange is coming on Saturday. Agbára gbọ́dọ̀ pààrọ̀ ọwọ́ àkọ́kọ́ níjọ́ Sátidé tó That ń bọ̀ yìí. means once you break your fast with manna water now, Ó túmọ̀ sí pé tó bá ti já àwẹ̀ rẹ pẹ̀lú you have broken it already. àbó tiẹ̀ ti já. you can eat all you can today, O lè jẹ gbogbo ohun tó bá wọ̀n lónìí, or you can tomorrow, gbogbo ohun tó bá wọ̀n lọ́la. and stop tomorrow night. Ṣùgbọ́n alẹ́ ọ̀la o. Friday, the first palm exchange fasting of the year, don't miss it. Láti ọjọ́ Friday, agbára gbọ́dọ̀ pààrọ̀ ọwọ́ àkọ́kọ́ nínú ọdún yìí, o gbọ́dọ̀ má The gba fasting, don't miss the àwẹ̀ rẹ̀. fasting Má ṣàlàyé gba àwẹ̀ yẹn. of that first palm exchange service of the year. Ti ìsìn agbára gbọ́dọ̀ pààrọ̀ ọwọ́ àkọ́kọ́ nínú And ọdún. notice that palm exchange service shall take place at the headquarters, not here. Sì kíyèsí pé ìsìn agbára gbọ́dọ̀ pààrọ̀ ọwọ́ náà. Olú ìjọ wa la ó ti ṣe o, kì í ṣe ìlú àdúrà o. So all in the regions you can connect to what you are doing at the headquarters. Ní gbogbo àwọn ẹkùn ẹ̀sùn pọ̀ mọ́ ohun tí a bá ń ṣe lólú ìjọ wa. If you love prayer city, you can come here and you will follow us on the screen. Ẹni bá gbádùn ìlú àdúrà ó lè wá síbí kó sì máa wo ohun tí a ń ṣe lórí amóhùnmáwòrán. But it's a year for rewriting negative family history. Ṣùgbọ́n ó jẹ́ ọdún títún ìtàn búburú ti ẹbí kọ. You can call 2020 a happy new year. You can also call it a happy new decade. A lè pe ọdún 2020 ní ọdún titun tàbí ọdún mẹ́wàá tuntun. So you should make up your mind Ìwọ ló ń pinnu ọkàn rẹ that you want to write off tó fẹ́ kọ kúrò the negative traits of your family line. àwọn àmì tí ò yẹ nínú ẹbí rẹ dànù. There will be somebody in that program Ẹnìkan yóò wá sí ìpàdé yẹn. that your unending laughter shall start that day. Tí ẹ̀rín aláìlópin rẹ̀ yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ yẹn. So it's a year for rewriting negative family Ó history. jẹ́ ọdún tá tún ìtàn ẹbí bí nínú ẹbí kọ. 2. Ìkejì, It's a year of aggressive prayers ó jẹ́ ọdún àwọn àdúrà tó ní ipá against voices from foundation. lòdì sí àwọn ohun láti inú ìpìlẹ̀. 3. Ìkẹta, It's a year of unbelievable answers to prayers. ó jẹ́ ọdún ìdáhùn sí àdúrà tó máa níni lára láti gbàgbọ́. And mark my words, a year of uncommon testimonies. Ẹ kíyèsí o, ọdún àwọn ìjẹ́rìí tí ò wọ́pọ̀. 4. Ìkẹrin, It's a year of it can only be God testimonies. ó jẹ́ ọdún
àwọn ìjẹ́rìí Ọlọ́run nìkan ló lè ṣerú èyí. 5. Ìkarùn. It's a year Ó jẹ́ ọdún where many captives ọ̀pọ̀lọpọ̀ àwọn òǹdè. will totally divorce their chains. Wọ́n ó já ṣẹ́kẹ́ṣẹkẹ̀ wọn ó sì kọ́ lẹ̀ pátápátá. 6. Ìkẹfà. For those of you who are students in the school of prayers, Fún ẹ̀yin tẹ́ ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ àdúrà. a year like this is a year for consistently activating and deploying the blood of Jesus. Ó jẹ́ ọdún tí ènìyàn yóò máa lo ẹ̀jẹ̀ Jésù Kristi ó sì máa fún ní iṣẹ́ ṣe ní gbogbo ìgbà. We should come back to our traditional blood of Jesus prayer. A gbọ́dọ̀ padà sí àwọn àdúrà wa ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nípa ẹ̀jẹ̀ Jésù. 7. Ìkeje. It's a year when the Lord Ó jẹ́ ọdún tí Olúwa shall dash in pieces yóò fọ́ tútú the kingdom of evil rulers. ìjọba àwọn aláṣẹ búburú. 8. Ìkẹjọ. This year, Lọ́dún yìí many families ọ̀pọ̀lọpọ̀ ìdílé shall climb to new heights of victory. yóò gun ìpele ìṣẹ́gun tuntun. 9. Ìkẹsàn-án. It's a year of ceaseless prayers. Ó jẹ́ ọdún àdúrà tí ò gbọ́dọ̀ dópin. Don't joke with prayer this year. Má fọwọ́ yẹpẹrẹ mú àdúrà And lọ́dún fervent intercession, àti ìṣìpẹ̀ tó gbóná. and that will get you the desired results. Eléyìí yóò sì mú àwọn èsì tó fẹ́ wá. 10. Ìkẹwàá. It's a year when saints Ó jẹ́ ọdún tí àwọn ẹni mímọ́ must be more sensitive to heavenly frequencies. wọ́n gbọ́dọ̀ kíyèsí àwọn ìmọ̀lára àtọ̀run wá. 11. Ìkọkànlá. It's a year that food supplies Ó jẹ́ ọdún tí oúnjẹ from the kingdom of Herod láti ìjọba Hẹ́rọ́dù shall be cut off. á ké dànù. You may not understand that one, but when you know about King Herod, you know what I'm talking about. Ilé máa yí ọ̀pọ̀lọpọ̀ ṣùgbọ́n ẹni bá mọ̀ nípa ọba Hẹ́rọ́dù ohun tí mò ń sọ ayé. May evil food not divert you to the palace of Herod in the name of Jesus. Oúnjẹ búburú ò ní mú ọ dèrò ààfin Hẹ́rọ́dù lórúkọ Jésù. 12. Ìkejìlá. It's a year where disobedience to God Ó jẹ́ ọdún nínú èyí tí àìgbọràn sí Ọlọ́run will yield terrible results that no deliverance can reverse. yóò mú èsì burúkú wá tí ìtúsílẹ̀ ò ní lè yí padà. So if God has been talking to you, Ọlọ́run bá ti ń bá ọ sọ̀rọ̀ bá ọ you sọ̀rọ̀ have bá been ọ sọ̀rọ̀ disobeying. tó ń ṣàìgbọràn. This is not a year to do that. Ọdún yìí ayò sí fún yẹn o. This is not a year to do that. Ọdún yìí kì í ṣọdún àìgbọràn. 13. Ìkẹtàlá. It's a year where round the clock prayer is needed Ó jẹ́ ọdún tá a gbọ́dọ̀ máa gbàdúrà láìsinmi láìsàárẹ̀. against national restlessness Lòdì sí àìbalẹ̀ ọkàn ní gbogbo orílẹ̀-èdè plus political and economic confusion. àti ìdàrúdàpọ̀ ètò òṣèlú àtọrọ̀ ajé. And I want to recommend to all those who love this country Fún gbogbo ẹni tó fẹ́ràn orílẹ̀-èdè yìí, mo gbà yín níyànjú that we should spare one day in pé ká the máa week fi ọjọ́ kọ̀ọ̀kan as sílẹ̀ believers gẹ́gẹ́ bí onígbàgbọ́ to láàrin ọ̀sẹ̀ fast and pray for Nigeria. láti gbàdúrà àti àwẹ̀ fún Nàìjíríà. 14. Ìkẹrìnlá. This year, Lọ́dún yìí impatience will lure many into strange marriages. àìnísùúrù yóò kó ọ̀pọ̀lọpọ̀ wọnú ìgbéyàwó àjèjì. Be patient. Ṣe sùúrù o. The figure 20 Ogún is a figure of waiting and perfection. ó jẹ́ nọ́mbà tó dúró fún dídúró àti àṣepé. Be patient. Ṣe sùúrù. Don't be in a hurry. Má kánjú. The Bible says Ìbéèrè wípé the race is not to the swift, eré ìje ò sí fún ẹni tó mèrè sá. neither is the battle to the strong. Bẹ́ẹ̀ ni ogun kò sí fún alágbára. 15. Ìkarùndínlógún. It's a year Ó jẹ́ ọdún. not only to take back what the enemy has stolen, Kì í ṣe ọdún tá a kàn gba ohun tí ọ̀tá jí padà nìkan. but for you to occupy new territories. Ṣùgbọ́n ó jẹ́ ọdún tó gba agbègbè tuntun. 16. Ìkẹrìndínlógún. It's a year when strong prayers are needed Ó jẹ́ ọdún tá a nílò àdúrà tó lágbára to avert earthquakes and fires. láti yiri iná
àti ìmìmì ilẹ̀. 17. ìkẹtàdínlógún. It's a year of increased and unprecedented level of acceleration and move of the Spirit of God in the life of His people. ó jẹ́ ọdún nínú èyí tí ìrìn Ọlọ́run nínú ayé àwọn ènìyàn rẹ̀ yóò yára kánkán yóò sì wá. 18. ìkejìdínlógún. This is a year where you cannot hold on to unforgiveness. ó jẹ́ ọdún tó o gbọ́dọ̀ fàyè gba àìdáríjẹni tó ṣẹ̀. Unforgiveness will miss out what God will do for people this year. àìforíjì ẹni tó ṣẹ̀ ni yóò jẹ́ kéèyàn ó pàdánù. Unforgiveness will make you to miss out on what God wants to do for you this year. àìdáríjì ẹni tó ṣẹ̀ ọ́ yóò mú kó o pàdánù ohun tọ́lọ́run ní fún ọ lọ́dún yìí. 19. ìkọkàndínlógún. This year 2020 will certainly be messy and confusing. ọdún 2020 yìí yóò ní rúdurùdu àti ìdàrúdàpọ̀ nínú. 20. ogún. It's a year where some major leaders will be unbelievably shifted away. ó jẹ́ ọdún tí àwọn adarí ńláńlá a ó ṣì wọn nídìí lọ́nà tó máa ṣòro láti gbàgbọ́. 21. ìkọkànlélógún. A year where all things that many have planted and watered in the past years ó jẹ́ ọdún tí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ènìyàn púpọ̀ ti gbìn tí wọ́n sì ń bomirin fọ́pọ̀lọpọ̀ ọdún will now begin to bloom and to blossom and produce fruits. yóò bẹ̀rẹ̀ sí í so èso yóò máa tàn kálẹ̀. 22. ìkejìlélógún. This is a year when many who have endured seasons of darkness ó jẹ́ ọdún tí àwọn tó ti farada ọ̀pọ̀lọpọ̀ sáà òkùnkùn, seasons of delay, sáà ìdánidúró, seasons of trial sáà ìdẹwò and tribulations, àti ìpọ́njú. they will sing their song and dance their dance. wọ́n kọrin tiwọn wọ́n sì jó ijó tiwọn. 23. ìkẹtàlélógún. Will be a year of returns of long-term prodigals who have repented. yóò jẹ́ ọdún ìpadàbọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ onínàkúnà tọdún pípẹ́ tó wá ronúpìwàdà. 24. ìkẹrìnlélógún. This is a year where we must all return to our ancient landmark. ó jẹ́ ọdún tí gbogbo wa gbọ́dọ̀ padà sí àwọn ààlà ìgbàanì tiwa. As written in Jeremiah chapter 6 verse 16 to 17. gẹ́gẹ́ bá a ti kọ sínú ìwé Jeremáyà orí kẹfà ẹsẹ̀ We must ìkẹrìndínlógún sí go back to ìkẹtàdínlógún. the ancient pathway of holiness and a gbọ́dọ̀ righteousness, padà sí ipa ọ̀nà àtijọ́ ti òdodo àti ìwà mímọ́. so that all those things which used to happen during the times of our fathers will begin to happen again. káwọn nǹkan tí ń ṣẹlẹ̀ nígbà àwọn baba ńlá wa bá tún máa ṣẹlẹ̀ sí. 25. It's a ìkarùndínlọ́gbọ̀n. year of perfection of divine vision for so many people. ó jẹ́ ọdún àṣepé ìran Ọlọ́run fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. 26 is a year of positive and negative harvest. So do well this year. ìkẹrìndínlọ́gbọ̀n ó jẹ́ ọdún ìkórè rere àti ìkórè búburú. nítorí bẹ́ẹ̀ lọ́dún yìí hùwà rere o Do well. hùwà rere. 27. ìkẹtàdínlọ́gbọ̀n. Extraordinary and sacrificial giving fífi fúnni lọ́nà tó tayọ tó sì ń kanni lára will yield very powerful result this year. yóò mú èrè tó lágbára wá lọ́dún yìí. Being stingy will result in disappointment. ìhàwọ̀ yóò fa ìjákulẹ̀. 28. This year 2020 will be an up and down year. ìkejìdínlọ́gbọ̀n ọdún 2020 yóò jẹ́ ọdún òkè àti ilẹ̀. 29. It will be a year that the Lord shall tear in pieces the kingdom of those boasting against him. ìkọkàndínlọ́gbọ̀n yóò jẹ́ ọdún tí Olúwa yóò fa ìjọba àwọn tó ń fọ́nu lòdì sí i ya. 30. ọgbọ̀n. It's a season ó jẹ́ sáà where that which has delayed the breakthrough of children of God tí ohun náà tó ti dá àlàjá àwọn ọmọ Ọlọ́run dúró shall be dashed to pieces. a ó fọ́ tútú. And 31. ìkọkànlélọ́gbọ̀n That which is known as the resurrection power ohun tó ń jẹ́ agbára àjíǹde this year will continue to rattle dry bones. lọ́dún yìí yóò bẹ̀rẹ̀ sí mì àwọn egungun gbígbẹ Rattle dry bones back to life. padà tí wọ́n fi dá láàyè Like the Ezekiel army. bíi àwọn ọmọ ogun Èsíkẹ́lì. 32. ìkejìlélọ́gbọ̀n. This year the Lord will bring
turning points and fresh start for so many people. lọ́dún yìí olúwa yóò mú àyípadà àti ìbẹ̀rẹ̀ ọ̀tun wá fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Now let me now mention the last one, which is of great concern. èyí tó kẹ́yìn ó sì ṣe pàtàkì púpọ̀. That more than any other year, ju àwọn ọdún mìíràn lọ, the enemy plans to release the dog spirits, ọ̀tá pètèpèrò àti tú àwọn ẹ̀mí ajá síta. strange sexual perversion, àyídáyidà nípa ìbáṣepọ̀ tó ṣe strange àjèjì. sexual urges àwọn ìfẹ́ fún ìbálòpọ̀ tó ṣe àjèjì. to destroy so many destinies. láti ba àyànmọ́ ènìyàn púpọ̀ jẹ́. It's a year where the misuse ó jẹ́ ọdún tí àṣìlò of 2 organs in your body ẹ̀yà ara méjì lágọ̀ọ́ ara rẹ will give rise to disastrous circumstances. yóò fa àwọn àjálù ńlá. What are the 2 organs? kí làwọn ẹ̀yà ara méjì náà? Your tongue ahọ́n rẹ and your sexual organs. àti ojú ara rẹ. It's a year when you misuse them, ó jẹ́ ọdún tó bá ṣì wọ́n lò. you may not gather yourself again to tell the story. o lè má gbádùn ara rẹ mọ́ láti lè sọ ohun tó ṣẹlẹ̀ sí ọ. I'm telling you now so that you can understand. mo ń sọ eléyìí nísinsìnyí kó ba lè yé yín. I will not say because I'm speaking here to adults and young ones and everybody. mo ò ní sọ pé torí àwọn àgbàlagbà àti àwọn ọmọ kékeré I nìkan will níbi make ni mo ń bá sọ̀rọ̀. no assumption. mo ò ní sọ pé mo yọ ẹnìkan kan sílẹ̀. I was invited to a youth meeting wọ́n pè mí sí pàdé àwọn ọ̀dọ́ kan. and the theme àkórí ọ̀rọ̀ was ni the altar of destiny obituary. pẹpẹ ìṣekúpa àyànmọ́. And we began to identify the altars that destroy destiny. a sì bẹ̀rẹ̀ sí ṣàyẹ̀wò àwọn pẹpẹ tó máa ń pa àyànmọ́. And we began to analyze those altars one by one. a bẹ̀rẹ̀ sí wo àwọn pẹpẹ náà lọ́kọ̀ọ̀kan One by one. lọ́kọ̀ọ̀kan. By the time we look through all the various altars the enemy is using to send the lives of youth into obituary, nígbà tá a fi máa wo gbogbo àwọn pẹpẹ tí ọ̀tá ń lò láti fi rán ayé àwọn ọ̀dọ́ sí ìtẹ́kù, we came to the conclusion àwa rí i pé that the most potent weapon of the devil ohun ìjà èṣù tó lágbára jùlọ that is wasting, tó ń fi ṣòfò that has wasted, tó ti fi the enemy is ṣòfò about to use to waste tọ́tà sì tún fẹ́ lò láti fi in this ṣòfò particular year lọ́dún yìí. is sexual perversion, òun ni àyídáyidà ìbálòpọ̀ sexual urges. àti ìfẹ́ fún ìbálòpọ̀. After the meeting, lẹ́yìn ìpàdé náà a group of young ones came to me àwọn ọ̀dọ́ mélòó kan wọ́n bá tọ̀ mí wá. and they asked a question. wọ́n á béèrè ìbéèrè kan. This is a small digression, mo kàn yàbàrà díẹ̀ ni o. although it's for young people. ó tilẹ̀ jẹ́ pé I àwọn think ọ̀dọ́ ló bá wí. you two all adults listen. ẹ̀yin àgbà náà ẹ̀fẹ̀ This sísè young o. one said, "Excuse me, sir. àwọn ọ̀dọ́ náà wá ní ẹjọ́ wá. We agree àgbà that sexual perversion, adultery, fornication can send a destiny to obituary. pé àyídáyidà nínú ìbálòpọ̀ àgbèrè panṣágà ó lè rán àyànmọ́ ènìyàn sí ìtẹ́kù. Say, but sir, what do I do when I keep having sexual urges?" ṣùgbọ́n alàgbà kí ni kí n ṣe nígbà tí ìfẹ́ fún ìbálòpọ̀ bá ń dé bá mi. Let me tell you what I told them. ẹ jẹ́ kí n sọ ohun tí mo sọ fún wọn o. It will be useful to somebody. yóò wúlò fáwọn kan nínú yín náà. I say number one, mo ní èkéné. flee every tempting situation. sá fún gbogbo ìṣẹ̀lẹ̀ tó bá ń dán Every wò. tempting situation, every tempting company, run away from them. gbogbo àwùjọ tó ń fa ìdẹ̀wò fún ọ sá fún wọn. 2, ìkejì let your head be correct. jẹ́ kí orí rẹ pé. That is, think deeply about the consequences of what you are about to do. ronú jinlẹ̀ nípa ohun tí ó tẹ̀yìn nǹkan tó fẹ́ ṣe jáde o. Don't allow your brain má jẹ́ kí ọpọlọ rẹ to jump into your reproductive organ. Let it remain in the brain. kó fò sínú ohun èlò ìbálòpọ̀ rẹ, jẹ́ kó dúró sáàyè rẹ̀ nínú ọpọlọ bẹ̀. Think correctly. ronú dáadáa, Think very deeply. ronú jinlẹ̀. You say you want to get a degree. olùfẹ́ kẹ́kọ̀ọ́ gboyè, Why don't you face that degree? ó ṣe gbájúmọ̀ yẹn náà. You want to get a degree. fẹ́ kẹ́kọ̀ọ́ gboyè, You didn't face the degree. ó gbájúmọ̀ ìkẹ́kọ̀ọ́ gboyè rẹ. Committed fornication. ó ṣe àgbèrè, You got pregnant. ó wá lóyún. By the time they check you up, nígbà tí wọ́n tún máa yẹ̀ ẹ́ wò, the babies were triplets. ìbẹ́ta làwọn ọmọ tó wà ń kún rẹ. When will you continue the education now? báwo ló ṣe fẹ́ kàwé?
You have 3 children to look after. nígbà tó ọmọ mẹ́ta wà nílẹ̀ tó bójútó Let your brain be correct. jẹ́ kí ọpọlọ rẹ kó pé. 3. ìkẹta I said you should flee from pornography. sá fún wíwo àwòrán àwọn oníbàálòpọ̀. The 4. ìkẹrin When such urges come to you, nígbà tí àwọn ìfẹ́ fún ìbálòpọ̀ bá dé bá ọ engage them in distraction. ṣì wọ́n lọ́nà Do something else. ṣe nǹkan mìíràn Rechannel your energy. fi agbára rẹ sí nǹkan mìíràn. 5. ìkarùn Quote scriptures. máa jẹ́wọ́ ọ̀rọ̀ ọlọ́run. 6. If you have received the baptism of the Holy Spirit and the urges suddenly come upon you, start to speak in tongues. ìkẹfà tó o bá ti gba ìbátísì ẹ̀mí mọ́ tí ìfẹ́ fún ìbálòpọ̀ yìí bá sì kì ọ́ mọ́lẹ̀ bẹ̀rẹ̀ sí fèdè fọ̀. 7. Engage in deep worship, praises and worship. ìkeje tí ara rẹ bọ́nú ìyìn àti ìjọsìn sí ọlọ́run tó jinlẹ̀. And I said 8. mo sì wí pé ìkẹjọ Get out of the environment where you find it difficult to control your urge. jáde kúrò ní agbègbè tó o rí pé ó nira fún ọ láti ṣàkóso ìfẹ́ fún ìbálòpọ̀ rẹ. Said 9. ìkẹsàn-án Avoid situations that trigger urges. yẹra fún àwọn ìṣẹ̀lẹ̀ tó máa ń mú kí ìfẹ́ fún ìbálòpọ̀ ó dé bá ọ. 9. ìkẹsàn-án Abstain from masturbation. yẹra fún kéèyàn máa fọwọ́ dára rẹ̀ lára yá fún ìbálòpọ̀. I used to think that masturbation was a problem of the young ones. tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí mo máa ń rò pé àwọn ọ̀dọ́ ni fífọwọ́ ara ẹni dára ẹni lára yá fún ìbálòpọ̀ ń dà láàmú. Changed my mind totally now. ṣùgbọ́n ti wá yé mi dáadáa báyìí. A lot of married adults, married and unmarried adults, they engage in this practice which destroys. ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà àti èyí tó ti ṣègbéyàwó àti èyí tí ò ṣègbéyàwó ló ń kópa nínú nǹkan burúkú tó máa ń panirun yìí. 10. I said abstain from drugs and alcohol. ìkẹwàá mo ní yẹra fún ọtí mímu àti Hard egbògi drugs and egbògi alcohol. olóró àti ọtí mímu. I said now control your thoughts by the Holy Spirit. nípa ìrànlọ́wọ́ ẹ̀mí mọ́ ṣàkóso ìrònú rẹ. 9. Avoid situations that trigger. 10. Abstain from masturbation. 11. Abstain from drugs and alcohol. 13. Control your thoughts by the Holy Spirit. ṣàkóso èrò ọkàn rẹ nípa ìrànlọ́wọ́ ẹ̀mí mímọ́. Next point is keep yourself very busy. ètò tẹ̀lé ni pé kún fún iṣẹ́. Keep yourself very busy. kún fún iṣẹ́ jẹ́ kí ohun tó ń ṣe ó wà tó máa gbé ọkàn rẹ kúrò nínú àwọn nǹkan bẹ́ẹ̀. Next, you could practically go and take a cold shower or a warm bath. èyí tó tẹ̀lé ni pé o lè lọ wẹ̀ pẹ̀lú omi gbígbóná àbí omi tútù. Be a man of prayer. kó wá jẹ́ ẹni tó ń gbàdúrà. Prayer warriors àwọn àfàdúrà jagun don't have this kind of issues. wọn kì í sábà nírú àwọn ìṣòro I now yẹn. told them, I said, finally, kó wá ní lákòótán. if all you are thinking about in your life is sex, bá jẹ́ pé gbogbo ọjọ́ ayé rẹ ló fi ń ronú nípa ìbálòpọ̀. it means that you need deliverance. ó túmọ̀ sí pé o nílò ìtúsílẹ̀. A minimum of 2 or 3 weeks at the prayer city here, bíi ọ̀sẹ̀ méjì sí mẹ́ta nílò àdúrà bí. so that you can clear your life kí o bá lè gbá ayé rẹ mọ́ tónítóní from the pollution of the enemy. kúrò nínú àdàlù tí ọ̀tá kó bá. Remember, the 33 points, ẹ rántí àwọn ọ̀rọ̀ mẹ́tàléníọgbọ̀n. misuse of your sex organs this year will give disastrous circumstances. ṣíṣí ojú ara rẹ lò ní ọdún yìí yóò fa ìjàmbá o. You will try and abort, the abortion will not be successful. ó gbìyànjú láti yọ oyún òní wálẹ̀. The child will stay. ọmọ òun àdúró. Give birth to that child ó bí ọmọ náà who will now come and trouble your life. tí ó wá bẹ̀rẹ̀ sí dààmú ayé rẹ. These are serious matters, ọ̀rọ̀ tó lé ní ọ̀rọ̀ and ìwọ̀nyí I must make them very, very clear to you. sì láti jẹ́ kó yé yín dáadáa. How do we deal with a year like this? kí lèyìn ó ṣe nírú ọdún yìí? 1. èkéní Holy living, ìgbé ayé ìwà mímọ́ not negotiable. kò ṣe dúnadúrà o. H. Holy living. ìwà mímọ́ Holy living. ìgbé ayé ìwà mímọ́. 2. ìkejì No nonsense prayers. àdúrà tí ó gbàgbàkúgbà. 3. ìkẹta Bible addiction. jíjẹ́ kí bíbélì kó di bárakú. Addiction to the word of God. jẹ́ kí ọ̀rọ̀ ọlọ́run di bárakú fún ọ.
4. ìkẹrin Self-control. ìkóra ẹni níjàánu. 5. ìkarùn Sacrificial giving. fífi fún Ọlọ́run lọ́nà téèyàn á mọ̀ lára. 6. ìkẹfà Hard work. iṣẹ́ àṣekára. Work hard as a believer. múra síṣẹ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́. And 7 is watchfulness. ìkeje ìkíyèsára. Watchfulness. ìkíyèsára That's how to deal with this year. bí a ṣe lè kojú ọdún yìí nìyẹn. We as members of Mountain of Fire and Miracles Ministry, àwa gẹ́gẹ́ bí ọmọ orí òkè náà ti ṣe ìyanu. we must commit ourselves to practical, passionate and intensive prayers. a gbọ́dọ̀ fira wa sílẹ̀ fún àdúrà tó múnádóko tó sì pọ̀ jọjọ. Until God shows up in our situations. títí Ọlọ́run yóò fi farahàn nínú ọ̀rọ̀ wa. Elijah intensified his prayer 7 times ìgbà méje ni Èlíjà múra kárakára sí àdúrà rẹ̀ before rain began to fall. kójò tó bẹ̀rẹ̀ sí rọ̀. We need to engage in mad prayer like Elijah did. bíi tèlíjà a nílò láti gbàdúrà wèrè. We need to pray Hannah's style too. a nílò láti gbarú àdúrà Hánà náà. Hannah's style is praying like a drunken person. àdúrà tí Hánà bí ẹni ọ̀mùtí tó ń gbàdúrà ni. We need to pray Jesus style, a nílò láti gbàdúrà bíi ti Jésù. who prayed until sweat began to drop from his body like blood. ẹni tó gbàdúrà débi pé òógùn tó dàbí ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí kán lára We rẹ̀. in the Mountain of Fire must commit ourselves to that. àwa ní orí òkè náà ti ṣe ìyanu a gbọ́dọ̀ máa gba irú àwọn àdúrà bẹ́ẹ̀. This year then, lọ́dún yìí o for us in Mountain of Fire and fún Miracles àwa Ministry, orí òkè náà ti ṣe ìyanu. is my year ó jẹ́ ọdún of revival ìsọjí and new glory. àti ògo tuntun. My year ọdún of revival, ìsọjí my year of spiritual revival ìsọjí ìtẹ̀mí ọdún ìsọjí ìtẹ̀mí and new glory. àti ògo And tuntun. we're going to anchor that on 4 scriptures, wọ́n sì fi kọ́ sórí ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run mẹ́rin which I'm going to read now. tí wọ́n kà báyìí. I want to recommend that you memorize these scriptures. mo rọ̀ yín pé kẹ́ ẹ kọ́ àwọn ẹsẹ̀ wọ̀nyí sórí. Psalm 116, orin Dáfídì Verse ìkẹrìndínlọ́gọ́fà